Ẹ̀yin èèyàn ilé ìwò lẹ ṣe ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹwà gbogbo lè ń kọ́? Èyí tún lágbára o. Bí a ṣe gbọ́ o, wọ́n ní Ifá Prince. Wọ́n ló táṣìírí àǹtí wa o. Àǹtí wa Haru. Wọ́n ní Ifá Prince tó àṣírí àǹtí wa o. Ẹ̀yin èèyàn lé nǹkan ń ṣẹlẹ̀ o, nǹkan ń bẹ o. Gbogbo wa la gbọ́ pé Kábíyèsí ti lé gbogbo àwọn onífá tó wà nínú pálásì kúrò nínú pálásì nítorí pé gbogbo wọn ìfẹ́ èké ni wọ́n ń dá. Wọ́n ní gbogbo àwọn tí Kábíyèsí ń lò ní ìsìn wọn ni wọ́n ń wá láti ìta láti wá máa dá Ifá fún Kábíyèsí ni. Ẹ mọ̀ pé àwọn seers tí wọ́n ń lò Brazil gbogbo àwọn ọbẹ̀ yẹn náà ti ń wá. Ṣùgbọ́n ẹ jẹ́ ká kọ́kọ́ wọ inú gist tèmi. Mashola Gist TV ń kí yín. Mashola Gist TV ń kí yín. Adúpẹ́ adúpẹ́ atọ́pẹ́dá. Mashola Gist TV ń kí yín. Mashola Gist TV ń kí yín o. Ó ní ẹ ṣé o lọ́wọ́ ọkùnrin, lọ́wọ́ obìnrin, lọ́wọ́ ọmọdé, lọ́wọ́ àgbà. Lórí gbogbo bẹ́ẹ̀ ṣe ń comment, tẹ́ ń like, tẹ́ ń share. Adúpẹ́ adúpẹ́ ní ọwọ́ gbogbo yín. Mashola Gist TV ń kí yín. Ẹ̀yin olólùfẹ́ wa ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹwà gbogbo lè ń kọ́? Orúkọ mi ni Mashola kò yí padà. A máa ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. A ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa. Ẹ̀yin èèyàn lè tẹ́ bá ti subscribe, ẹ tẹ notification bell kẹ́ ẹ subscribe so that a bá ti post any gist ẹ máa rí. A ń sọ Yorùbá lórí channel yìí nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa. Ẹ̀yin èèyàn lé à ń ṣe advert lọ́lọ́kùn òjọ̀kan lórí channel yìí, ẹ kàn sí wa ní Mashola Gist TV. Ọlọ́run Elédùmarè á bá mi gọ́wọ́ yín sókè o. Ọlọ́run Elédùmarè á bá mi ran gbogbo yín lọ́wọ́ o. Òkè òkè ni ọlá yín á máa lọ o. Ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láéláé. Ẹ̀yin èèyàn lé bí a ṣe gbọ́ nìyẹn wípé àti wàhálà wípé babaláwo tí wọ́n lọ báyìí wípé ó sáré wá sínú palace wípé ó ń pariwo Kábíyèsí ẹ gbà mí o, Kábíyèsí ẹ gbà mí o, ẹ ṣàánú mi o. Wọ́n ní bó ṣe bẹ̀rẹ̀ sí tú àṣírí gbogbo nǹkan tí òun àti àǹtí wa Haru ṣe tí ilé fi jóná nìyẹn. Wọ́n ló bó ṣe bẹ̀rẹ̀ sí tú fún Kábíyèsí nìyẹn o, tó ń ṣàlàyé gbogbo nǹkan tí wọ́n jọ ṣe tí ilé fi jóná. Ló ní àwọn eléégún, àwọn àlùjọ̀nú, àwọn ẹbọra, ó ní gbogbo wọn yọ kòbókò ni o. Ó ní white ni wọ́n wọ̀ o. Ó lóun ò rírú àwọn èèyàn báyìí rí o. Ó ní wọ́n ń fíhun ní kòbókò, wọ́n ń fíhun ní kòbókò. Wọ́n ní gbogbo ara ẹ̀ lé ni wọ́n ní Kábíyèsí ń béèrè pé kí ló ṣe tára ẹ̀ lé báyìí. Wípé kí ló dé tára ẹ̀ lé báyìí. Ló ní àwọn náà ní wọ́n náà ní kán gbà wọ́n. Ẹ̀yin èèyàn lé Ọlọ́run Queen Naomi ò sùn o. Ó wà lórí ìtẹ́ o lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó ń ṣe ohun àrà. Ẹ jẹ́ ká jọ máa gbọ́ gist lọ. Wọ́n ní bó ṣe ṣàlàyé, wọ́n ló ní òun ò rí ojú àwọn masquerade yìí o, wípé ṣe ni iná ń jáde lójú wọn o. Ó ní wọ́n ń wé òun ní kòbókò, ní iná náà pẹ̀lú kòbókò. Ó ní gbogbo wọn white náà wọ̀. Ó ní iná mú kòbókò dání ni wọ́n ń fí òun ní kòbókò. Ẹ̀yin èèyàn lé ó mà dá kéèyàn máa ṣe rere láyè. Ó mà dá kéèyàn máa hùwà rere. Ìwà rere mà lẹ̀ṣọ́ ènìyàn. Ẹ̀yin èèyàn lé ó ní ló ń bá ń pariwo kí lẹ́ṣẹ̀ ń wo, kí lòun ṣe o, kán ṣàánú o. Ó ní wọ́n ní ṣé kò mọ nǹkan tó ṣe. Wípé tó bá tún sọ̀rọ̀ ìyà tó bá jẹ ó máa ju ti tẹ́lẹ̀ lọ. Wípé ṣé òun kọ́ ló wá ní àǹtí Haru wá bá pé kó lọ tú òun àti kí ó lọ tú Queen Naomi àti Kábíyèsí ká. Ipe àbí òun kọ́ ló ń ṣiṣẹ́ yẹn. Ipe àbí òun kọ́ ló ń ṣiṣẹ́ ibi. Àbí òun kọ́ ló ń ṣiṣẹ́ ìbàjẹ́ yìí. Ẹ̀yin èèyàn lé àǹtí wa Haru lè change. Ìgbà tí mo gbọ́ gist yìí lóòótọ́ àlẹ́jì ni o, ṣùgbọ́n ìgbà tí mo gbọ́ gist yìí ẹ̀rù bà mí. Ipe ilé ayé yìí mà le. Ilé ayé yìí mà le. Èèyàn mà lè trust èèyàn kankan láyé. Wọ́n ní bí àwọn
àwọn ẹbọra bí àlùjọ̀nù tó ń wọ aṣọ funfun tí náà ń yọ lójú wọn ṣàṣàṣà náà ṣe bẹ̀rẹ̀ sí fí bàbá yìí lẹ́gbàá nìyẹn. Bàbá tí àǹtí wàhálù lọ bá, wọ́n ní bó ṣe bẹ̀rẹ̀ sí fí lẹ́gbàá nìyẹn o. Ẹ̀yin èèyàn lé náà ń pariwo ní gbogbo ara ẹ̀ lé ló pariwo wọnú pálásì kábíyèsí ló bẹ̀rẹ̀ sí ká wípé àǹtí arú ló wá bá òun o, wípé kò ń tú kábíyèsí àti Queen Naomi ká o. Náà ló bẹ̀rẹ̀ sí ká. Ẹ̀yin èèyàn lé, kò ń ṣe nǹkan kékeré. Wọ́n ní tí wọ́n bá rányàn níṣẹ́ ẹrú àfitọ́mọ jẹ ni. Wọ́n ní kí ló dé tí onífàyè, kí ló dé tó gbaṣẹ́ ẹbí lọ́wọ́ àǹtí wàhálù, kí ló dé tí ò lè sọ fún àǹtí wàhálù wípé òun ò lè jẹ́ iṣẹ́ yìí o, wípé ó kọjá agbára òun. Wọ́n ní iṣẹ́ burúkú gbà ní onífàyè gbà. Ẹni èèyàn lé à ń polówó fún collection center store. Ẹ jẹ́ ká wọnú ìpolówó tèmi. Ẹ̀yin èèyàn lé collection center store wọ́n ń ta bàtà ọkùnrin láti size 8 títí dé 14. Ẹ̀yin tẹ́ lẹ́sẹ̀ ńlá ẹ bá wọn ra bàtà wọn ẹ lè rà kẹ́ ẹ wọ̀ sí native, kẹ́ ẹ wọ̀ sí kaftan, kẹ́ ẹ wọ̀ sí agbádá àti bùbá àti ṣòkòtò. Gbogbo nǹkan lẹ lè wọ bàtà wọn sí. Wọ́n ń ta designer bags, wọ́n ń ta 18 karat jewelry, wọ́n dẹ̀ ń ta 14 karat. Wọ́n ń ta palm, wọ́n ń ta slippers, wọ́n ń ta sandal. Gbogbo bàtà tọkùnrin ń wọ̀ ni wọ́n ń tà. Ẹ kàn sí wọn ní collectioncenterstore@gmail.com. lẹ́ẹ̀kan sí collectioncenterstore@gmail.com. Bẹ́ẹ̀ ni à ń ṣe advert fún Royal Beauty Store. Ẹ bá wọn rajà. Wọ́n ń ta fìlà, wọ́n ń ta àwọn fìlà tẹ́ lè dé sí native, bóyá ẹ wọ kaftan ni, ẹ wọ agbádá ni o, àbí ẹ wọ bùbá àti ṣòkòtò ni, àbí ẹ wọ òfì ni. Òfì gan wọ́n fi ṣe fìlà tó yẹ pé ẹ kàn máa gbé sórí ni, á dàbí gèlè. Ẹ ní láti stress ara yín. Ẹ bá wọn rajà. Ẹ dẹ̀ kàn sí wọn ní Royal Beauty Store goods@gmail.com. Royal Beauty Store goods@gmail.com. Ẹ̀yin èèyàn lé, bí a ṣe ń lórí ọ̀rọ̀ olórí Rónkẹ́ àti bàbá onífá. Wọ́n ní bàbá yìí ló sá wọnú pálásì o, ló bẹ̀rẹ̀ sí pariwo. Wọ́n fi òun lẹ́gbàá o ní gbogbo ara ẹ̀ lé. Ló ní òun rí àwọn eégún tán mú ẹgbà dání, wọ́n náà wọ aṣọ funfun. Wọ́n ní ẹgbà yẹn funfun náà ni. Wọ́n ní iná ń yọ lójú wọn ṣàràṣàrà ni wọ́n ń fi òun wípé àǹtí wàhálù wá bá òun wípé kò ń dàárín òun àti kábíyèsí rú, ìyẹn Queen Naomi, pé kò ń dàárín àwọn méjèèjì rú, wípé iṣẹ́ tí àǹtí wàhálù gbé wá bá òun nìyẹn o. Wọ́n ní ìgbà tí wọ́n láwọn eégún yìí sọ pé kí ló dé tí àwọn ò sọ pé òun ò lè ṣerú iṣẹ́ ẹbí yìí, kí ló dé tó gbà. Wọ́n ní ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ àwọn nìyẹn. Wọ́n ní torí ó béèrè pé kí lòun ṣe tán fi ń nà. Wọ́n ní ó gba iṣẹ́ burúkú lọ́wọ́ àǹtí wàhálù. Wọ́n ní torí ẹ̀ làwọn fi ń nà, wípé kò yẹ kó gbarú iṣẹ́ báyẹn, pé ṣé kò mọ̀ pé ẹni tí èèyàn kì í kọjú ìjà sí òun ni Queen Naomi. Ẹ̀yin èèyàn lé, ẹ rí i pé ọlọ́run Queen Naomi ò ń jà fún Queen Naomi, kò padà lẹ́yìn Queen Naomi. Bá a ṣe gbọ́n náà nìyẹn. Tọ́ni àǹtí wa lọ fi nǹkan sínú ìkòkò kábíyèsí. Wọ́n ní ìyá àgbà lórí. Mi kàn fẹ́ ṣe gist yẹn ni. Wọ́n ní ìyá àgbà lórí àǹtí wa àrò tán táṣìírí wọn. Gbogbo àwọn nǹkan tí àǹtí wa àrò ń ṣe ti pọ̀ jù nínú pálásì kábíyèsí. Wọ́n ní kán kúrò nínú pálásì kan move. Wọ́n ní wọ́n láwọn ò ní move, pé kò sẹ́ni tó lè move àwọn. Ṣùgbọ́n èmi mọ̀ pé tó bá yá ọlọ́run á move yín. Tẹ́ bá feel pé èèyàn ò lè move yín, tó bá yá ọlọ́run á move yín. Bí a ṣe gbọ́ o, wọ́n ní kò sí ẹni tó lè separate kábíyèsí àti Queen Naomi o, wípé gbogbo àwọn onífá gan iṣẹ́ àṣetì ni fún wọn. Wọ́n nítorí pé àwọn ọlọ́run àti àwọn òrìṣà ilẹ̀ ló wá kábíyèsí àti Queen Naomi fúnra wọn, wípé kò sẹ́ni tó lè tú wọn ká. Wípé kí ló dé tí onífá yìí tó fẹ́ ṣe irú iṣẹ́ ibi yìí. Wọ́n ló ní pé òun ti máa ń ṣe fún àǹtí wàhálù tẹ́lẹ̀, wípé òun máa ń gbowó lọ́wọ́ wọn, òun máa ń ṣiṣẹ́ ibi fún wọn tẹ́lẹ̀, wípé ṣùgbọ́n láti èní lọ òun ò jíṣẹ́ kíṣẹ́ mọ́. Pẹ̀lú ìyà tó ń jẹ yìí, òun ò ní ṣiṣẹ́ burúkú mọ́, òun ò ní ṣiṣẹ́ ìbànújẹ́ mọ́. Wọ́n ní bó ṣe bẹ̀rẹ̀ sí ká nìyẹn èèyàn lé. Wọ́n náà lù tó jẹ́ pé
wọ́n lára ẹ̀ bóyán kanyàn kan ni allegedly bá ṣe gbọ́ o wọ́n ní kábíyèsí ní ìyẹn nínú pálásì àwọn náà ní àǹtí wa ti ń dábìrà yìí àmọ́ nǹkan tí kábíyèsí máa ń ṣe fún wọn o ṣùgbọ́n ẹ̀yin èèyàn lé èmi mọ̀ pé ọlọ́run ò fi Queen Naomi sílẹ̀ àti kábíyèsí ẹni tó bá gbọ́wọ́kọ́wọ́ ọlọ́run á kojú ìjà sí wọn ni ọlọ́run á kojú ìjà sáwọn ẹni ibi àti àwọn ẹni burúkú tó ń gbowó sétánà yìí ọlọ́run á máa kojú ìjà sí wọn ni ẹ̀yin èèyàn lé bí a ṣe gbọ́ nìyẹn la ní ká mú wá fún yín o mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo yín tẹ́ ń subscribe àti ẹ̀ tí subscribe ní Mashola Gist TV ẹ subscribe fún ní channel yìí nítorí pé channel yìí ó kọ́ wa lọ́gbọ́n ó kọ́ wa lóye ó kọ́ wa ní ìmọ̀ ẹ̀yin èèyàn lé Yorùbá dẹ̀ là ń sọ lórí channel yìí tí ẹ bá ti subscribe ẹ subscribe o kẹ́ẹ̀dẹ̀ tẹ notification bell yín so that a bá ti post any gist ẹ máa rí òkè ní ọlá yín á máa lọ ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láíláí gbogbo ẹ̀yin tẹ́ ń comment tẹ́ ń ṣe àmọ̀dúpẹ́ lọ́wọ́ yín o mo appreciate yín o ọ̀sẹ̀ yìí á san yín sówó á san yín sọmọ á san yín sálàáfíà ẹ ní fi ọwọ́ gbé ọmọ sí o ọmọ yín ò ní kan ìsàlẹ̀ àpò òkè ní ọlá yín á máa lọ o ẹ jọ̀ọ́ ẹ bá mi fún fídíò yìí ní thumbs up o please share this video like and subscribe God bless you all.